má jẹ́ kí ìbànújẹ́ ti tèmi kó sọ ẹ́ di aláìmọ̀ṣe. O ní láti gba ẹ̀san mi lára gbogbo àwọn tó ń ṣekú pa mí lẹ́yọ kọ̀ọ̀kan. Gba ẹni inú mi á tó dùn sí ẹ. Tó bá wá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, mo ṣe ìlérí fún ẹ wípé ẹlẹ́ṣẹ̀ wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Red blue, fire mountain. About boys, òwú bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Èmi wò pé wàá rí ìṣùgbé ó lẹ́nu kan lọ́rùn mi. Àgbà tó ní kó máa lọ ó dẹ̀ lọ bẹ́ẹ̀ bàbá yẹn. Bàbá, èmi jẹ́ ìwòye bí wọ́n yá ó lẹ́yìn kan tó fẹ̀yìn tì ní. Tí yàrá ìjà ìnà ọ̀lẹ̀ òkúta ti wà nínú skul. Ó ga ọ̀. Sálẹ̀ bàbá o, àgbà tí ò lóminú ló máa ń pariwo, ètò bá lóminú máa ń sẹ́lẹ́sẹ́ ni. Àgbà yìí. Agúnyà ẹ̀. Akíù ni. Tí mo sọ fẹ́ everybody yẹn nìyẹn. Kò síbi tọ́wọ́ jà ẹ̀rìn èmi tó ṣe òde nínú ọgbà yìí. Ọmọ tó bá wá tó bẹ̀ tó gbẹ́nà wojú ẹkùn èmi poison. Èmi ìwọ tó kọ̀rọ̀ ojú jogbo lọ. Ó tọ̀ ó dẹni àgbẹ́gbìn nìyẹn. A máa bẹ́rì ẹ̀ sórí ìṣọ̀ aláì. A máa gúnyà ẹ̀. Ẹ̀yin boys, ẹ ṣáyé bó ṣe wù mí. Bàbá ní kẹ́ ṣe fàájì lọ, wọ́n ní kẹ́ ṣe fàlàfòlò, ó yẹ ṣe bó ṣe wù ú. Ẹni tẹ́ bá wà lọ mú ẹ fún ẹ já ayé lọ. Kò tún síbí náà. Tó wá sú mi o. Warris for past 3 days. Mo ti lọ wọlé fún ìwé níbo mo fẹ́ wà sí báyìí. Ọmọ ẹni máa kó sàjọ ọmọ ẹni náà lọ. Ìyá tó try nọ́mbà yìí. Bí tó máa ń jòkó sí náà nìyí. Again, switched off. Baro kò lè rẹ̀ díẹ̀ o. Lékan. Ọmọ lọ́dọ̀ Lékan náà ọ̀rẹ́ wa nìyẹn. Gbékọ̀. Lékan, Alpha, níbo ló wà? Good. Jọ, mo ti pe nọ́mbà Warris láti jẹta kò lọ. Mo ti lọ wò ó nlé, gbogbo ibi tó máa ń lọ mo ti lọ wò ó. Even ibi tó máa ń jókòó sí níbi tó ti máa ń najú yẹn. Ibẹ̀ mo wà báyìí. Mi bá ń bẹ̀. Even mo tó try nọ́mbà ní sísú sọ̀f. Same thing. Ìwọ́n lè try nọ́mbà kò lọ. Kí la fẹ́ ṣe báyìí? Wo nǹkan tí mo kó sí láti jẹta nìyẹn o. Ti sú mi. Ok. Wo sáà bàbá mi try. Èmi náà máa try tọ́nà bá jẹ́ kó ṣó ti gbọ́. Kí ló lè ṣe gbogbo ìgbà? 3 days. Lápá omi gbégi, omi ò lẹ́sẹ̀ omi gbéyàn lọ o. Ìṣòro ayé mi ò omi gbé lọ. Omi ò lápá omi gbé lọ. Ọ̀tún ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ yà mí. Warris. Màmá. Ọtí àpò. Mo lágbo rẹ̀ kú kan tí kò fún ọ.
díẹ̀ sí mú díẹ̀ sí pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Tó ṣe dáadáa. Elédùmarè ní ká mọ kọpẹ́ fún òun lọ́pẹ́ ni. Àmọ́ wà ní ìsìn. Ọ̀rọ̀ tí mò ń bi ọ́ léèrè látàárọ̀, ọ̀ sì dá mi lóhùn. Mo ní kí ló ṣèwà àtàwọn tí wọ́n fi kú lé ọkùn. Tó fi ṣe pé ẹ̀mí rẹ ni wọ́n lé sí. Kí wọ́n pọ̀ lórí tán kọ sí ọ létí. Kí ilẹ̀ gbà ló wara yín. Ẹ ṣe màmá gẹ́gẹ́ bí òwe ní orí yìí. Ẹni àgbà lẹ́ni ẹni bẹ́ẹ̀ rẹ̀ ló fẹ́ di ẹ̀gbọ́n. Ọ̀pá ni. Àmọ́ o kò sí bí màá ṣe sọ̀rọ̀ àwọn olórí burúkú yẹn. Màmá kò sí bí màá ṣe mẹ́nu bà ọ̀rọ̀ àwọn apanilẹ́kúnjayé. tí wọn ò ní rántí ìfẹ́ mi tí wọn ò ní rántí ẹni bí ọkàn mi. Màmá. Àrí ọkọ mi ká wá lẹni náà dùn. Are you looking at us? Take your eyes all of us. I'm showing my baby to the world. Come on. Ọmọ náà wá ń kọ́ báyìí. Ọjọ́ burúkú. Màmá, àwọn irinṣẹ́ ìṣù, àwọn aláyébàjẹ́ tí wọ́n gbìyànjú láti dá ẹ̀mí mi légbodò. Wọ́n ní pa. Kí ni tó ṣe fún wọn gan-an tán fi wá dẹ̀mí tiẹ̀ náà légbodò? Bẹ́ẹ̀ la bí ni màmá. Ó jẹ́ kankan fún wa. Bébí olórí wọn ló ní dẹ̀dẹ̀ ńlá àfi kóun fẹ́ Jẹ́nẹ́tì. Gẹ́gẹ́ bí ọmọ tá a sì kọ́ nílé tó tún gba ẹ̀kọ́. Aya mi ní ńlá òun ò lè fẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ó sì ní òun nífẹ̀ẹ́ mi òun ò lè ṣubú sílẹ̀. Ìdílé yìí o tí adarí wọn àti àwọn mẹ̀wàá rẹ̀ wọ́n gbìmọ̀ pọ̀. Màmá, bí wọ́n ṣe fi ìrìnà tó, bí wọ́n ṣe pọ̀ tó, bí wọ́n ṣe pawọ́ pọ̀, tí wọ́n bá olólùfẹ́ mi lájọṣepọ̀ títí tẹ́mi fi jábọ́ lára rẹ̀. Kí ni máa ń ṣe àwọn ọmọ ìdádámọ̀ ni?
tó ṣe pé bí ìkà onímọ̀ ń wá sí wọn lọ́kàn torí àdìsẹ́jú márùn-ún ni wọ́n fi ba ayé ara wọn jẹ́. bẹ́ẹ̀ ni màmá wọ́n ṣe fi àdìsẹ́jú márùn-ún 5 minutes wọ́n fi já èmi àti olólùfẹ́ mi tí wọ́n fi já èmi àti ọjọ́ ọ̀la mi èyí tí wọ́n fi já èmi àti ìfẹ́ mi tí wọ́n fi já ìgbé tóun ti kára wọn. Màmá ìdílé yìí ni olólùfẹ́ mi ò ṣe jẹ́ ń fẹ̀dọ̀ lórí òróòrùn. Orin ẹ̀sán nífẹ̀ẹ́ mi ń kọ sí mi létí. Ìfẹ́ mi ní kí n pẹ̀sán. Ó ní n tó lè fi lọ́kàn balẹ̀ níbi tó ń wà nù. Màmá mo wá wò sókè mo wò sódò. Lèmi náà bá ta mọ́ra. Mo ní kí n jẹ̀jà ìfẹ́. Bóyá àmúnú olólùfẹ́ mi dùn lọ́nà ọ̀run. Lẹ́yìn tó fà á tí wọ́n fi fẹ́ dẹ́mi tèmi náà légbodò kó tó wá di pé ẹ ń rìn sásìkò ẹ ṣe wá ṣe sábàbí. Màmá ẹ ṣé o ẹ gba ẹ̀mí mi là. Màmá mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ o. Warris ọpẹ́lọpẹ́ ọ̀fun mi Warris orí ọmọ ọgbà yìí náà ó sì ti sádọgbà ó sì dìbò tó ìgbà ó tó ti yé sórí gbogbo tó fẹ́ pátápátá ni wọ́n ti sè nítorí wípé tí ojú bá ṣe tán à ń mú ìjọ báyìí fi hàn rìn ó di dandan kó gbẹ̀sán lára wọn lóṣù gbogbo agbára tẹ́lẹ̀dùmarè tí ọ̀sùn ṣàǹgẹ̀tẹ̀ olóyè àrùn tó fi fún mi ni wọ́n fi sàánù mi bẹ́ẹ̀ ni ìwọ fọkùnrin balẹ̀ máa gba atẹ́gùn rẹ lọ bí ẹ wọlé kọ́ gbàgbé rẹ kaná. Scorpion. Baba. Jasper. Ló dé ojú ìkànnì lọ́wọ́. Má worry. Balance me da. Baba máa fún yín lówó. Ṣebí mo gbéṣẹ́ wá fún yín. I will give you your money now. Wá, ó já wèrè ní Jasper. Èmi ló sọ fún pé o máa fún ní kíní. No be so, baba. Owó yẹn ò tí ready ni. Wọ́n máa pààyàn láwìn ni. Wá, ọmọ pé ìgbà tó fẹ́ gbéṣẹ́ fún mi ò ṣèbó àbí. Ìgbà tó fẹ́ gbówó lọ́wọ́ ẹ̀ ń sìn ló fẹ́ máa ṣèbó. Ó yá jẹ́ kí n sọ fún ẹ. Mo fún ẹ ní 1 week. Tó bá bá mi kówó mi. Ìwọ gan máa lọ sí o. Gbàgbé ẹ, ó ti yẹ ẹ. Ó dà kó tún ya wèrè ṣáà tí ṣìwèrè máa wọ̀ ni. Hello Jasper. Wà ó fẹ́ sọ orí burúkú ṣá. Èmi Scorpion ló sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Kò sí iná bá wà nílé tí ó bá wá sí ilé tèmi Scorpion bá ti wà nílé. Ìyá tó ti lé tọ̀ lèmi, ó ti yẹ ẹ. Kò sí wèrè ọ̀yá tí bá ti mú ẹ o ti kú. Ó fẹ́ sọ orí burúkú ṣá tèmi ló kọ́wéré lọ. Ó dà pọ̀ olórí burúkú lọ́mọ yìí ṣá èmi ló ó yà kò sí wèrè tí bá ti mú ẹ o ti kú. Ìyẹn tún kọ́ o ti kú. Ìyẹn Jasper náà máa tutù ní. Ó yà gbáyé ti gba kápá rẹ̀. Ó ti fẹ́ máa kọ́lé ìgúnnu nìyẹn o. Ó náà fẹ́ máa ṣe bí ẹni tọ́lọ̀ ń bẹ lẹ́yìn rẹ̀. Kò máa mú e jẹ́ ni. Kò máa mú e jẹ́ hàn. Bẹ́ẹ̀ tẹ́ ni. Mẹ́wàá tutù mi. Kò sọ bá ń lé ni o. Adélé wà ń lé o. Bàbá pàṣẹ. Ayé mi ọgbẹ́ tí mo mọ jẹ dé. Bàbá ló kọ́ mẹ́ tó ti dán. Tó ti dán. Kàkì tàbí kúkọ̀ báyìí. Jasper àti kúkẹ́. Àlàyé mo ti wà níbi tí ṣe díẹ̀ náà, mo ti dúró díẹ̀ ti fẹ́ náà. High business.
ló ń ṣẹlẹ̀ ẹ ṣe eré ni ẹ gbọ́ ni ẹ. no kí ló ń ṣe ẹ stupid ṣá ṣé máa gbọ́ ẹ̀gbọ́n hàn mi ẹ gbọ́ hàn àbí. agídí inú tó máa ń ṣe pupa yín nìyẹn. ilé ẹlẹpẹ. ẹjọ́ mi ò mọ̀ pẹ́yìn ni ẹjọ́ mi ò mọ̀ pẹ́yìn ni. yàrá ìyá ẹ ló máa dì. ẹjọ́ máa mi ò mọ̀ pẹ́yìn ni ẹjọ́. ó ti yẹ. ìyá ẹ. bastard. K-baby. Movement. ṣé mi ti gun kiri kọjá ìwé báyìí kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ àwọn scorpion tó kàn fojoojúmọ́ lé ní kára ìlú kí ni mo fẹ́ ṣe. ó ti gun kiri kọjá ìwé. confam. scorpion ẹjọ́ abẹ́ mi lẹ́nu ṣe kankan torí wọ́n ti ṣe tiẹ̀ èmi ní iṣẹ́ láti ṣe fún wọn. torí lọ́jọ́ tá a bá rí mi báyìí ojú omi ni. Balu, move